Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. To all my Muslims brothers and sisters, ṣé dáadáa ni mo bá yín, ṣé àwẹ̀ ń lọ létòlétò bó ṣe yẹ kó lọ, ẹ̀mí àṣìkà àmì. Kí ni mo mú wá fún yín lénìí? Lára àwọn healthy meals tí mo mọ̀ pé yes, ó proper láti lè fi ṣínú, so that ó máa jẹ́ kí ara yín kó nourish dáadáa. Ẹ̀yin náà ọkàn yín máa balẹ̀ pé látàárọ̀ tí mo jẹun, let me take this kí n gbé lura. According to Alase, yes, chicken pepper soup ni mo mú wá fún yín ní èní. Then I'm pair pẹ̀lú plantain. Ṣó ti yé yín? Plantain mi mo ti parboil sí bí báyìí so that ó máa rọ̀ dáadáa. So ní báyìí mo ti ń heat up pan mi lọ. Now let's get started. Chicken pepper soup, of course. Chicken wa ni. I think mo ti sọ fún yín pé so now màá fi Isebe sí ní ṣókí, then Adun ọbẹ̀ náà a fi Adun ọbẹ̀ sí ní ṣókí. A máa fi onion wá sí, this is my onion, a fi sí. Ṣó ń yé ọ̀pọ̀lọpọ̀ àlùbọ́sà jẹ́ kó wà nù ẹ̀. Àlùbọ́sà àti chicken wọ́n máa ń kọ̀wọ́ rìn dáadáa, wọ́n máa ń sweet. So ẹ fi lè báyìí. So ẹ jẹ́ ká fún ní like 5 minutes so that chicken wa máa rọ̀ dáadáa. Máa padà wá. So now, wow, ẹ̀yin náà máa ti rójú ẹ̀ pé ó ti ṣẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. Chicken mi ó ti ṣe kíni, ó ti dúró re ní dáadáa. Iftar ni ọmọ àgbà ni. Ọmọ ṣe kíni ọmọ àgbà ni. So ní báyìí ẹ má jẹ́ ń dènà pẹ̀lú sharp. Ẹ máa da àwọn peppers wá sí. Pepper soup spice wà lélẹ̀. Ẹ má jẹ́ kí pepper soup spice yẹn kó over pọ̀ jù. Tó bá pọ̀ jù, ẹ ní mọ taste protein kankan tẹ́ bá lò sínú ẹ̀. Then Cameroon pepper wa òun lélẹ̀ níwọ̀nba. So ẹ jẹ́ ká gbé yellow pepper wa náà ká dàá sí. Ṣóyé. So now I want to add little seasoning again. Torí àwọn èròjà tá fi sí yẹn. A máa wá rọra fi crayfish sí. So ní báyìí, let's stir it together. I should stir it together yìí. Mo fẹ́ wá kó plantain mi tí mo ní mo ti bọ̀ yẹn. So that plantain yẹn máa rọ̀. Tẹ́ bá ṣe ń gé chicken dá ṣe kọ́kọ́ parboil òun náà. So àwa fi sí. Reason ni pé so that gbogbo àwọn èròjà yẹn náà á wọnú ẹ̀. Gbogbo àwọn omi ẹ̀ yẹn tẹ́ bá ń jẹ plantain yẹn, mo pé plantain náà máa ń dùn fún rẹ̀. A tó over ṣẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. Nǹkan tẹ́ máa fi ṣínú ní ìrọ̀lẹ́ ènìyàn, èmi mo sọ bẹ́ẹ̀. So báyìí a máa wá top up omi wá sí. So that gbogbo a lè lúwẹ̀ẹ́ dáadáa. Wọ́n lè marry ara wọn yéké. Àchàrà wa rèé, máa rà jù sí. Ṣó ń yé? Because it's chicken, tẹ́ bá rójú ẹ̀, mi ti fi òróró sí o. Ẹ mọ̀ pé chicken máa sun òróró, so ẹ má tètè máa yà tó bá ti jẹ́ chicken pea soup, ẹ má sáré fi òróró sí. Ẹ jẹ́ kó pitú ọwọ́ ẹ̀ tán. Nísìnyí ó ti pitú ọwọ́ ẹ̀ tán, mo ti rí level òróró tó sun jáde lára ẹ̀. So ní báyìí máa rárá add just little. Ṣó yé yín? Ìwọ tó bá dẹ̀ mọ̀ kó like kó máa lọ ata lílọ̀, pé bóyá pepper mix mọ́ pea soup. Àti ilẹ̀ ní kẹ́tì jẹ́ kí ata lílọ̀ yín wà ńbẹ̀. Ẹ má da ata lílọ̀ sí báyìí because ata lílọ̀ máa ń kan. Tẹ́ ẹ bá sè ó máa ní taste kan kò ní fún yín. So àti ilẹ̀ tẹ́ ṣe ń bọ chicken yẹn ní kẹ́tì tètè da ata lílọ̀ yín sí. I hope I'm communicating. Ní báyìí ẹ jẹ́ ká ra ṣe kíni ká cover ká bá máa padà dé. I'm sure we are going to serve it. Now, ó ti ṣẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀, ó ti ṣe kíni, ó ti yá ipa. The crayfish
the everything. On the lane. So our saint leaf and Uziza on the lane. So that the steam ara kini lo ma say saint leaf àti Uziza yẹn jìnnà. Sherry báyìí pé ó wọ̀ tẹ̀ kẹ́ fi ṣínú ní ìrọ̀lẹ́. Please recreate this recipe. Kẹ́dẹ̀ fún mi ní àbọ̀ bó ṣe rí ní ara àti lẹ́nu. Ṣóyé bẹ́ẹ̀ yẹn. Ní tèmi mi ò pay pẹ̀lú anything because I have plantain already in it. So, wow. Isn't this beautiful? Èèyàn tó bá dẹ̀ fẹ́ plantain inú ẹ̀, please you can pair it with maybe sweet potatoes or Irish potatoes. Ẹ serve Sister Rocky bye-bye. Àti bọ̀dá Ganil. Kẹ́ sọ fún wọn pé ẹ kọ ní orí Alase Nimi. Ẹ má gbàgbé láti fún Alhaji àti Alhaja náà jẹ nínú ẹ̀. Please recreate this recipe. Kẹ́dẹ̀ jẹ́ kí n gbọ́ nínú comment section. Bẹ́ bá bá bẹ́ẹ̀, yes or no. Ẹ ṣé ire lọ́jọ́ gbogbo. Remember to share my videos across the globe. Thank you very much. Ramadan Kareem.